Good evening, the evening news. Babatunde Bolatito is my name. Presidential candidate of the People's Democratic Party PDP Atiku Abubakar has announced Delta State Governor as his running mate for the 2023 presidential election. Atiku announced Okowa's nomination today at an unveiling event of his running mate held in Abuja. Okowa will thereafter be screened by a committee set up by PDP National Working Committee. Atiku said making a choice between the three names had been a difficult decision. He noted that some of the qualities he looked out for include someone who understands the enormity of the challenges facing the country and one who has demonstrated from experience that he can proffer solutions. To PDP National Chairman Yocha Ayu had said a 17-member committee was set up by the party to pick a running mate for Atiku. He said the committee has submitted three names that included Okowa, River State Governor Nyesom Wike, and Akwa Ibom State Governor Udom Emmanuel to Atiku. Ayu, however, said the final decision of the vice presidential candidate was for Atiku to make. Ahead of Saturday's governorship election in Ekiti State, distribution of sensitive materials have commenced. OSBC News reporter who is in Ado-Ekiti, capital of Ekiti State, for the election reports that the materials were distributed to 16 local government areas of the state in the presence of election observers, representatives, security personnel, and the media. The result sheets were authenticated by the resident electoral commissioner in the state, Dr. Adeni Itela, before they were referred to different local government areas. One of the observers who spoke with OSBC News, Gabriel Uwambu, applauded the Independent National Electoral Commission for the transparent manner the distribution of the sensitive materials were done. OSBC News movement round Ado-Ekiti revealed that campaign posters of governorship candidates dotted every available spot in the state capital. Security personnel have been deployed to the state to forestall possible breakdown of law and order. The governorship election in the Ekiti State holds on Saturday. Preparatory to July 16 governorship election in Osun State, the Independent National Electoral Commission, INEC, has handed over electronic copies of the voter register to political parties, which shows that Osun has 1,955,657 registered voters, was presenting the EVR Osun Resident Electoral Commissioner, Professor Abdul Ghani Raji, appealed to political parties to warn their supporters against election violence, assuring that INEC is ready to conduct a transparent poll using technology. Professor Raji appealed to the political parties to warn their supporters not to be involved in violence of any sort, and that anyone who is aggrieved should seek redress in the court of law. While reacting to the voter register, some of the political parties who spoke in separate interviews with OSBC News, Mr. Olatan Wates Lim, who represented the chairman of APC, and Chief Adesoji Masilo, the chairman of INEC, or the chairman of INEC, to present e-copy of voter register as commendable. The event climaxed with the presentation of electronic copy of the voter registration register to the political parties, feeding candidates for the July 16 governorship election by Osun Rec Professor Raji. Nigeria has confirmed 36 cases of monkeypox since the start of the year, with one death reported by the National Center for Disease Control in its June 12 report on the current situation of monkeypox in Nigeria via its official website. The health agency said from January 1 to 12 June this year, there had been 141 suspected cases of monkeypox in total and 36 confirmed cases from 15 states. The states are Lagos 7, Adamawa 5, Delta 3, River 3, Cross River 2, FCT 2, Kano 2, Bayelsa 2, Edo 2, Imo 2, Plateau 2, Nasarawa 1, Niger 1, Oyo 1, and Ondo 1, with one death recorded. The death was a 40-year-old man with comorbidity that was receiving
immunosuppressive drugs, and since September 2017, Nigeria has continued to report sporadic cases of monkeypox. The World Health Organization said it is looking to report that the monkeypox virus is present in the semen of patients, exploring the possibility that the disease could be sexually transmitted. Catherine Smallwood, monkeypox incident manager at WHO Europe, said it was not known whether recent reports meant that the monkeypox virus could be sexually transmitted. Flights were cancelled, public transport ground to a halt, and government offices were closed in a nationwide strike by Tunisia's a culmination of collective failure by more than 10 Tunisian governments, the UGTT, the International Monetary Fund, and Tunisia's international partners to restructure the economy. And the strike will also serve as a reminder to the IMF that working people in Tunisia can only sustain economic pain. Tunisians are facing soaring inflation, and UGTT has remained a new deal to raise public sector salaries, including retroactively for last year. About 10 US-based Nigerian artists have arrived for the national trial to select stars for 2022 World Athletic Championship in Oregon, US, with the Commonwealth Games holding in Birmingham, England. The national trials will run from June 21 to June 23 at the Samuel Ogbemudia Stadium, Benin City, Edo State. Also, Nigeria's fastest man at the moment, Favour Ogenachiri, was the first to arrive in Lagos from the United States. More US-based athletes arrived in Lagos. They include Rosemary Chukwuma, who is one of the key athletes of Nigeria, and Eugene, Oregon, and Birmingham, England. Another US star, Patient Knowledge Omovo, has also arrived with a personal best of 53.83 seconds in 400 meters and 24.01 seconds in 200 meters. Omovo, a student of Grand Keyon University, has proven to be one of the nation's athletes to watch out for at the Commonwealth Games. Alaba Olukunle Akintola is also in town. Before he arrived to the US, Akintola earned his first ever major senior title at the 20th National Sports Festival held in Benin City, where he won 200 meters title. Other big athletes, including Ese Brume and Toby Amushon, are expected to jet in soon. Former AFM president and chairman of the National Trials Committee, Chief Solomon Oba, has called on athlete-loving Nigerians to be at the Samuel Ogbemudia Stadium to cheer the athletes. That ends the evening news on OSBC TV. Please join us at 7 for the major report. Good evening. Ẹ̀kúrọ̀lẹ́ ìrànlọ́wọ́ ọ̀la mú wa fún yín Ọláwùmí Ọláníyì lórúkọ mi. Olùdíje fún ipò ààrẹ ẹgbẹ́ òṣèlú PDP Àtíkù Abubakar ti kéde gómìnà ìpínlẹ̀ Delta Ifeanyi Okowa gẹ́gẹ́ bí olùdíje fún ipò igbákejì ààrẹ. Níbi ètò kan tó wáyé nílùú Àbújá ni Àtíkù ti kéde Okowa. Ìrètí wà pé ìgbìmọ̀ tí ẹgbẹ́ gbé kalẹ̀ yóò ṣe àyẹ̀wò fínífíní fún Okowa. Àtíkù Abubakar sọ di mímọ̀ pé kì í ṣe ohun tó rọrùn rárá
láti yan ẹnìkan nínú àwọn èèyàn mẹ́ta tí ẹgbẹ́ dábàá orúkọ wọn fún ipò náà. Ó tọ́ka sí pé lára ohun tí wọ́n ní ẹni tó lágbòye nípa ìpèníjà tó ń kojú orílẹ̀-èdè yìí. Ṣáájú ní alága àpapọ̀ ẹgbẹ́ òṣèlú PDP Iyori Ayu ní ti sọ di mímọ̀ pé ẹgbẹ́ ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ ẹlẹ́ni 17 láti ṣiṣẹ́ lórí àtìyàn olùdíje fún ipò igbákejì ààrẹ fún Àtíkù. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé èèyàn 3 lẹgbẹ́ dábàá orúkọ wọn, nínú èyí tá ti rí gómìnà Ifeanyi Okowa tìpínlẹ̀ Delta, Nyesom Wike tìpínlẹ̀ Rivers àti Udom Emmanuel tìpínlẹ̀ Akwa Ibom. Àmọ́ ṣá tó ní Àtíkù Abubakar ló lè sọ ẹni tó lè bá ṣiṣẹ́ pọ̀. Nípalẹ̀mọ́ fẹ́tò ìdìbò gómìnà ìpínlẹ̀ Èkìtì tí yóò wáyé lọ́tùnla, àjọ elétò ìdìbò ti bẹ̀rẹ̀ pínpín àwọn ohun èlò tó ṣe kókó. Oníròyìn iléeṣẹ́ yìí tó wà nílùú Adó Èkìtì fìròyìn ṣọwọ́ pé lójú àwọn òǹwòye ètò ìdìbò, aṣojú àwọn ẹgbẹ́ òṣèlú, àwọn agbófinró àti àwọn oníròyìn làjọ náà ti ń pín àwọn ohun èlò sáwọn ìjọba ìbílẹ̀ 16 nípìnlẹ̀ náà. Ọ̀gá àjọ elétò ìdìbò nípìnlẹ̀ ọ̀hún, ọ̀mọ̀wé Adéníyì tó ṣàyẹ̀wò àwọn ìwé àkọsílẹ̀ èsì ìdìbò kó tó pín lọ sáwọn ìjọba ìbílẹ̀ gbogbo. Ọ̀kan lára òǹwòye ètò ìdìbò, Gabriel Nwagu, yóò bu àjọ INEC fún àkóyawọ́ rẹ̀ lórí pínpín àwọn ohun èlò náà. Ìkọ̀ròyìn iléeṣẹ́ yìí tó lọ káàkiri ìlú Adó Èkìtì fìròyìn ṣọwọ́ pé ṣe ní ìwé ìpolongo ìbò àwọn olùdíje ẹgbẹ́ òṣèlú gbogbo lu ìgboro pa táwọn agbófinró sì tún dúró wáwáwá láti pinwọ́ àìbámọ̀. Wáyé ní ìgbáradì fẹ́tò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí yóò wáyé lọ́jọ́ 16 oṣù tó ń bọ̀. Àjọ elétò ìdìbò ti ṣe àgbékalẹ̀ ẹ̀dà ìwé ìforúkọsílẹ̀ àwọn olùdìbò fáwọn ẹgbẹ́ òṣèlú, èyí tó ṣàfihàn pé àwọn èèyàn tó dín díẹ̀ ní mílíọ̀nù 2 ló ti forúkọ sílẹ̀ nípìnlẹ̀ yìí. Nígbà tó ń ṣe àgbékalẹ̀ ẹ̀dà ìwé ìforúkọsílẹ̀ náà, ọ̀gá àjọ INEC nípìnlẹ̀ Ọ̀ṣun, ọ̀jọ̀gbọ́n Abdulgani Raji, rọ àwọn ẹgbẹ́ òṣèlú láti kìlọ̀ fáwọn alátìlẹyìn wọn pé kí wọ́n ta kété sí rògbòdìyàn, pẹ̀lú àfikún pé àjọ ọ̀hún ti gbáradì láti rí pé àkóyawọ́ wà lásìkò ìbò náà. Ọ̀jọ̀gbọ́n Raji mẹ́nubà pé ọ̀jọ̀gbọ́n Raji sọ pé kẹ́ni tínú bá ń bí kó fi ẹsẹ̀ òfin tọ ọ̀rọ̀ náà. Nínú ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ àwọn aṣojú ẹgbẹ́ òṣèlú tó bá ìkọ̀ròyìn iléeṣẹ́ yìí sọ̀rọ̀, nínú èyí tá a ti rí ọ̀gbẹ́ni Ọlátọ̀nà Teslim tó ṣojú fún alága ẹgbẹ́ òṣèlú APC nípìnlẹ̀ yìí àti olóyè Adésọjí Màsílò ti ṣe àgbájọ ẹgbẹ́ òṣèlú yóò bo ìpinnu àjọ INEC láti ṣe àgbékalẹ̀ ẹ̀dà ìwé ìforúkọsílẹ̀ àwọn olùdìbò. Lára ohun tó wáyé níbi ètò ọ̀hún ni bí àjọ INEC ti ṣàfihàn ẹ̀dà ìwé ìforúkọsílẹ̀ àwọn olùdìbò fáwọn ẹgbẹ́ òṣèlú tó kópa nínú ètò ìdìbò gómìnà tí yóò wáyé lóṣù tó ń bọ̀. Àjọ tó ń pinwọ́ àjàkálẹ̀ àrùn lórílẹ̀‐èdè yìí NCDC ti fìdí ọ̀rọ̀ múlẹ̀ pé èèyàn 36 ló ti ní àrùn táwọn èèyàn ń kó lára ọ̀bọ lórílẹ̀‐èdè yìí, nígbà tí ẹnìkan ti tipasẹ̀ àrùn ọ̀hún dèrò ọ̀run. Àjọ náà sọ lórí ìtàkùn ayélujára rẹ̀ pé láàrin ọjọ́ 1 oṣù kìíní sí ọjọ́ 12 oṣù kẹfà ọdún yìí, ìpínlẹ̀ 15 ló ti ní àkọọ́lẹ̀ èèyàn 36 tó lárùn ọ̀hún. Àwọn ìpínlẹ̀ náà ní Èkó tó lákọọ́lẹ̀ èèyàn 7, èèyàn 5 ní Adamawa, 3 ní Delta àti Rivers, 2 ní Cross River, olú ìlú ilẹ̀ yìí, Bayelsa, Edo, Imo àti Plateau, ẹyọ kọ̀ọ̀kan ní Nasarawa, Niger, Ọ̀yọ́ àti Ondo. Àjọ náà ní ọkùnrin ẹni 40 ọdún kan ti tipasẹ̀ àrùn náà dèrò. Ilé aṣòfin àgbà ilẹ̀ yìí ti bẹnu àtẹ́ lu ìkọlù èyí tó ṣẹlẹ̀ ní St Francis Catholic Church Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo, nínú èyí tí bí 40 èèyàn ti pàdánù ẹ̀mí nígbà tí ọ̀pọ̀ sì farapa. Ilé aṣòfin àgbà ilẹ̀ yìí rọ àwọn àjọ aláàbò láti fi àwọn bàálù àtàwọn ohun èlò míì ṣọwọ́ káàkiri àwọn inú igbó lórílẹ̀‐èdè yìí láti tọpinpin ibi táwọn àdàlú náà fi ṣe bùbá. Bákan náà làwọn aṣòfin ké sí àwọn aláàbò láti ṣàwárí àwọn tó wà nídìí ìkọlù náà. Ilé wa rọ àwọn àjọ aláàbò láti ṣiṣẹ́ pọ̀ nídìí ìfimúfínlẹ̀ káàkiri àwọn ìjọba ìbílẹ̀ àtàwọn ìpínlẹ̀ gbogbo lórílẹ̀‐èdè yìí. Ẹ̀wẹ̀, ilé ẹjọ́ gíga kan nílùú Maiduguri ti ju obìnrin kan Aisha Wakili
tí gbogbo èèyàn mọ̀ sí màmá Boko Haram sí ẹ̀wọ̀n ọdún 5 lórí ẹ̀sùn lílu jìbìtì owó tó lé ní mílíọ̀nù 1,250 náírà. Àrùgbọ́ pé arábìnrin náà àti àwọn méjì míì Tahiru Faura àti ọmọọba Lawan Soyode nílé ẹjọ́ jù sẹ́wọ̀n. Ìròyìn fi yé ni pé ọ́fíìsì àjọ EFCC tó wà lẹ́kùn náà ló mú ẹjọ́ lọ sílé ẹjọ́ gíga. Onídàájọ́ Aisha Mukaliya ló dájọ́ ẹ̀wọ̀n fún àwọn olùjẹ́jọ́ náà láì fún wọn ní àǹfààní owó ìtanràn, bó tilẹ̀ jẹ́ pé àwọn olùjẹ́jọ́ náà láwọn kò jẹ̀bi. Agbẹjọ́rò fún olùpẹ̀jọ́ Mukhtar Ali Ahmed mú ìlérí 4 lọ sílé ẹjọ́ mú ẹlẹ́rìí 4 lọ sílé ẹjọ́. Onídàájọ́ Mukaliya ní olùpẹ̀jọ́ ti fi ẹ̀rí máa jẹ́ mìíṣó gbé ẹ̀sùn rẹ̀ lẹ́sẹ̀. Lórí ìròyìn eré ìdárayá, ó lé ní ọmọ orílẹ̀-èdè yìí 10 tí wọ́n fi ilẹ̀ Amẹ́ríkà ṣe ibùjókòó tí wọn yóò gúnlẹ̀ sí ibùdó tí wọn yóò ti kópa pẹ̀lú bí wọ́n ṣe ṣàwọ́yàn lásìkò ọ̀kan ọ̀jọ̀kan ìdíje tí wọ́n ti kópa gbẹ̀yìn ní Oregon nílẹ̀ Amẹ́ríkà àtèyí tí àjọ Commonwealth gbé kalẹ̀ ní Birmingham ní England fún bí wọ́n ṣe ṣe dáadáa sí ìdíje náà tí yóò wáyé láàrin ọjọ́ 12 oṣù yìí sí ọjọ́ 23 ní pápá ìṣeré Samuel Ogbemudia tó wà nílùú Benin nípínlẹ̀ Edo. Ìròyìn fi yé ni pé Favour Ogenechekiri ló tó lè sáré jù láàrin àwọn tí wọ́n ṣàyàn ní kọ́kọ́ gbọ́lẹ̀ sílùú Èkó láti ilẹ̀ Amẹ́ríkà. Lára àwọn míì tí wọ́n tún fi ilẹ̀ Amẹ́ríkà ṣe ibùjókòó tó tún ti dé sí ìpínlẹ̀ Èkó ni Rosemary Chukwuma tó jẹ́ ọ̀kan gbòógì lára àwọn ọmọ orílẹ̀-èdè yìí tóun náà ń ṣe dáadáa tó sì tún gba àmì ẹ̀yẹ góòlù níbi ìdíje kan tó ṣẹ̀ wá sópin ní Birmingham nílẹ̀ England. Àwọn yòókù ní Patience Knowledge Omobo tó fi ìṣẹ́jú àáyá bíi 53 ó lé díẹ̀ sa eré 140 mítà tó sì tún jẹ́ akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ kan ní fásitì ilẹ̀ Amẹ́ríkà. Bákan náà lòun náà yóò kópa níbi ìdíje ti Commonwealth náà. Pẹ̀lú ní báyìí Àlàbá Ọlákúnlé Akíntọ́lá náà ti gúnlẹ̀. Ìdíje àkọ́kọ́ tí Akíntọ́lá yóò gbàgbẹ́yìn òun ló ti kópa níbi ìdíje eléré ìdárayá torílẹ̀-èdè yìí ṣètò rẹ̀ tó jẹ́ 20 irú ẹ̀ nílùú Benin. Níbi ìdíje náà sì ni Eze Erume àti Tóbi Amúsàn náà yóò ti wà níkàlẹ̀. Nílẹ̀ òkèèrè níṣe ni ètò ìrìnnà òfurufú dúró darí tí ìgbòkègbodò ọkọ̀ sí kò sì pa gere rárá. Bẹ́ẹ̀ làwọn ọ́fíìsì gbogbo wà ní títìpa yí káàkiri orílẹ̀-èdè Tunisia látàrí ìyanṣẹ́lódì tí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ gbèlé léyìí sì ti mú kó nira díẹ̀ fáàrẹ ilẹ̀ ọ̀hún tó ti ń kojú ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìpèníjà lónìrànràn ṣáájú. Àwọn aláṣẹ ẹgbẹ́ òṣìṣẹ́ TUC tá a mọ̀ sí Trade Union Confederation ló pàṣẹ káwọn òṣìṣẹ́ tó wà lẹ́ka iṣẹ́ ọba tí wọ́n tó mílíọ̀nù 3 fìdí mọ́lé lọ́nà àti gúnlẹ̀ ìyanṣẹ́lódì láwọn ìpínlẹ̀ bíi 119 kí wọ́n sì máa wọṣẹ́ nìran lọ́nà àti lè fi béèrè fún owó oṣù wọn àti láti pè fún àtúntò tó dúró re lẹ́ka iṣẹ́ ọba. Àṣẹ yìí ló fìdí múlẹ̀ kọjá bó ṣe yẹ lórí ìlú Tunisia níbi táwọn iléeṣẹ́ ìfìwéránṣẹ́ gbogbo àtàwọn iléeṣẹ́ tó jẹ́ tìjọba orílẹ̀-èdè náà ṣe wà ní títìpa. Bákan náà ni ìròyìn tó fi yé ni pé níṣe làwọn ọlọ́pàá dúró káàkiri olú iléeṣẹ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè náà táwọn olùfẹ̀hónúhàn kórajọpọ̀ sí láti ṣèwọ́de ní pápákọ̀ òfurufú olú ìlú ilẹ̀ ọ̀hún. Níṣe ni gbogbo rẹ̀ dá páropáro táwọn èrò tó fẹ́ ṣe àyẹ̀wò kí wọ́n tó wọnú ọkọ̀ bàálù sì tàn látàrí bí wọ́n ṣe fagilé ètò ìrìnnà wọn. Gẹ́gẹ́ bí onímọ̀ nípa ètò ọrọ̀ ajé ilẹ̀ náà kan Fadil Kabul ṣe sọ, ìyanṣẹ́lódì náà ló wà fún àti jẹ́ kí ìjọba ilẹ̀ Tunisia, àjọ IMF pẹ̀lú àwọn olókoòwò míì lágbàáyé kó dìde sọ̀rọ̀ ètò ọrọ̀ ajé ilẹ̀ ọ̀hún tí ìyanṣẹ́lódì náà sì tún jẹ́ ìgbésẹ̀ láti lè fi fa àjọ IMF létí pé kó ṣe ojúṣe rẹ̀ nípa ilẹ̀ Tunisia. Kò ní ṣe bá lọ lórí ìròyìn ìrọ̀lẹ́ fún ti àkókò yìí. Ẹ tún darapọ̀ mọ́ aláàgó 7 alẹ́ nígbà táwọn mú àkójọpọ̀ ìròyìn wá sójú ìwòran yín títí ìgbà náà. Ìgbó kalẹ̀.